FM 93.1 Voice of the Light. A suspected bank robber leading officers. News is always on the go, and we get the stories firsthand as they happen, where they happen. We bring the information to you undiluted, verified, accurate, balanced, and without bias. Told from the human angle perspective. We interview the actors and the experts. All facts laid bare. From Nigeria to the rest of the globe, we deliver the news on time and in time. This is News Express on Adami Mogo 93.1 FM. 93.1 FM. Lekki, Lagos. On Weekend Express this evening, PFN announces 3-day nationwide prayer fasting over insecurity. Lagos government sanctions 15 money lending firms over operational violations. Manchester City beat Chelsea to FA Cup glory at Wembley. Good evening and welcome to Weekend Express on Adami Mogo 93.1 FM Lagos. This is a blend of national, local, political, international, sports and entertainment news. I am Sam Olugbemini. We begin with national security. The Pentecostal Fellowship of Nigeria has announced a 3-day nationwide fasting and prayer program over worsening insecurity and rising concerns about Nigeria's political future ahead of the 2027 elections. The Christian body said the program, scheduled for the 22nd of May to the 24th, is aimed at seeking divine intervention for peace, healing, and nationwide stability. In a statement by the PFN National Publicity Secretary Silvanus Ukafia, the council reached the resolution after what it described as extensive prayerful deliberations on the state of the nation and the role of the church at a critical time. The fellowship added that Nigeria remained a nation of immense possibilities and urged citizens, especially Christians, to stand together. Back in the metropolis, the Lagos State government has sanctioned no fewer than 15 money lending firms for violating operational guidelines and engaging in practices considered detrimental to residents of the state. The State Commissioner for Home Affairs, Ibrahim Layode, said the action formed part of the government's effort to sanitize the money lending sector and protect Lagosians from exploitation and fraudulent financial practices. According to him, money lending remains a critical component of the economy because it provides quick access to credit for small-scale business operators who often struggle to secure loans. Layode said the state government would continue to enforce strict compliance among money lenders operating within Lagos. In the meantime, the Lagos State Waste Management Authority, LOMA, says it has cleared illegal structures and activities along the Alabarago setback on the Lagos-Badagry Expressway. The managing director of LOMA, Dr. Muyiwa Gbadigeshin, said the removal of unauthorized traders, squatters, and makeshift structures reflects government's strict stance against environmental abuse and improper waste disposal practices. He explained that the enforcement became necessary due to continued indiscriminate dumping of refuse, obstruction of sanitation activities, and unlawful occupation of the highway setback by traders and squatters. Gbadigeshin noted that the exercise is aimed at restoring order, improving sanitation compliance, and safeguarding public infrastructure along one of the state's busiest transport routes. And now the Lagos State Police Command has received additional operational assets from the State Security Trust Fund in preparation for the planned launch of the Violent Crime Response Unit, which is a part of the ongoing reforms within the Nigerian police force. The reform initiative is being implemented under the leadership of the Inspector General of Police, Olatunji Disu. In a statement today, the command said the assets are intended to strengthen crime prevention and rapid response operations across Lagos State.
Receiving the equipment on behalf of the command, the Commissioner of Police, Tijani Fatai, said the support would enhance the readiness of the unit and improve the command's capacity to respond to violent crime. Moving outside of Lagos State, Oyo State Governor Seyi Makinde has warned residents against withholding critical security information from law enforcement agencies. The governor said this during the inauguration of the newly established Violent Crime Response Unit of the Nigeria Police Force and the commissioning of its headquarters in Ibadan. According to him, the recent school abduction incident in Orire local government area of the state exposed a major gap in intelligence gathering and information sharing. The governor described the launch of the specialized tactical unit as a timely and strategic response to rising cases of violent crimes across the country. And now to Ekiti, where a public affairs analyst and member of the All Progressives Congress, Asiwaju Oladimeji, has described the ongoing political tension within the APC as a reflection of the intense battle surrounding candidate emergence ahead of the 2027 polls. Speaking during an interview with Adami Mogo 93.1 FM Lagos, Oladimeji noted that massive defections to APC has increased the number of viable candidates. He also argued that Nigeria's culture of unquestioned leadership has deeply penetrated into the society, weakening democratic values and strengthening the grip of absolute power. Oladimeji also submitted that political parties continue to profit from the sale of tickets despite predetermined outcomes, arguing that internal party decisions often overshadow genuine electoral competition. And now to sports. Pep Guardiola has become the first manager in English football history to win a domestic cup double on two separate occasions after guiding Manchester City to FA Cup glory at Wembley. Antoine Semenyo was the hero for City, producing a stunning backheel finish late in the second half to seal victory over Chelsea and secure the club's second trophy of the season. The triumph means Guardiola has once again led Manchester City to a domestic cup double, adding the FA Cup to the Carabao Cup already won earlier in the campaign. For Chelsea, they have now missed out on a major opportunity to salvage their season as uncertainty continues to surround the club's managerial situation, with a search for a new head coach ongoing. And that's the size of Weekend Express on Adami Mogo 93.1 FM. Here's a recap of the biggest stories. We told you that the Pentecostal Fellowship of Nigeria has announced a 3-day nationwide fasting and prayer program over the worsening insecurity and rising concerns about Nigeria's political future ahead of the 2027 elections. We also told you that the Lagos State government sanctioned no fewer than 15 money lending firms for violating operational guidelines and engaging in practices considered detrimental to residents of the state. And finally, we told you that the Lagos State Waste Management Authority LOMA has cleared illegal structures and activities along the Alabarago setback on the Lagos-Badagry Expressway. Weekend Express was put together by Ayo Adeke. I am Sam Olugbemini. Thanks for listening. Good evening. See why I saw yesterday. Which kind of be this? When this Nigeria won't vote, see as road just scatter. All my way don't turn brown. God, I beg. You vote last election. You vote. Vote asal. You know as I dey be now. You know street. No man know our time no day now. Vote asal. Say country dey improve. Guy, if I no vote, I no get the power. Your voice is now your power. I want to cock yourself. Sell your vote, just sell your future, but sell your birthright. How much divide them by 4 years? How much that? Your vote
and your power no door. Make we choose leaders wey sabi. Your PVC, your future. No waste time. No sell your photo. We're talking about it once a month. So, very valuable. Shondo, Shonfile, Ogoto Jazz Stream. Adami Mogo, 93.1 FM, Lagos. ẹ kúrọ̀lẹ́ àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀ tòní òde yìí ọpẹ́ rẹ̀ náà láṣẹ lókè èèpẹ̀ èyí ni àkótán ìròyìn eléyìí tó ń dé sí etí gbọ́ yín láti ìkànnì àdámímógò 93.1 FM ní Lekki phase 1 ní ìpínlẹ̀ Èkó ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. ẹgbẹ́ onígbàgbọ́ eléyìí tí ń ṣe àfihàn iná ẹ̀mí mímọ́ nílẹ̀ wa Nàìjíríà yan ẹgbẹ́ PFN náà ló ti kéde àdúrà tàwé ọlọ́jọ́ mẹ́ta látàrí ìdojúkọ ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà. ìjọba ìpínlẹ̀ Èkó náà ló ti fi ọwọ́ ṣìkún òfin gbé àwọn ayánilówó 15 níye látàrí pé wọ́n ń tàpá sí òfin ìyánilówó. ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Man City náà ló ti gbẹ̀yẹ̀ mọ́ Chelsea lọ́wọ́ níbi eré bọ́ọ̀lù ti alásopọ̀ eléyìí tí wọ́n fi ń gba ife ẹ̀yẹ ní Wembley. ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ Túndé Ọláwùyí lóníròyìn. ẹgbẹ́ onígbàgbọ́ nílẹ̀ wa Nàìjíríà ilé ti ṣàfihàn iná mímọ́ náà ló ti sọ di mímọ̀ pé àwọn ti kéde àdúrà tàwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta lórí àti fi lè dẹ́kun àìláàbò ilé tó ń gògò sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti kọminú lórí ipò tí agbo òṣèlú wà ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 tí ń bọ̀. ẹgbẹ́ onígbàgbọ́ náà ló sọ ilé ìdí mímọ̀ pé àdúrà ọ̀hún tó ń tàwẹ̀ náà ni yóò gbéra sọ ní ọjọ́ 22 sí ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2026 tá a wà nínú èyí lórí àti fi lè fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà tó ń ti ìwòsàn àti ìdúróṣinṣin orílẹ̀-èdè wa Nàìjíríà. nínú àtẹ̀jáde ọ̀hún eléyìí tó fi léde lónìí òde yìí akọ̀wé ìpolongo àpapọ̀ fún ẹgbẹ́ onígbàgbọ́ ọ̀hún Sylvanus Ukefia òun náà ló sọ di mọ̀ pé ẹgbẹ́ ọ̀hún òun náà ló fi ẹnu kò láti ṣe ìpàdé alágbára tó kún fún iná ẹ̀mí mímọ́ pẹ̀lú àdúrà tó lágbára ní àkókò tá a wà yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ lórí àti bójúnú wo ipò tí ètò lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà wà lásìkò tá a wà tó ń ti ipò tá a wà tí wọ́n sì ń pé ó yẹ kí ìjọ lọ́lọ́kan òjọ̀kan kó kópa láti wágbó dẹ́kun fún àìláàbò lórílẹ̀‐èdè yìí lákòókò yìí. ẹgbẹ́ náà ló ti wá fi kún pé orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó jẹ́ orílẹ̀-èdè eléyìí tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ojúṣe eléyìí tí ó tún ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí ó ṣeé ṣe ní orílẹ̀-èdè yìí bí a bá gbé ìgbésẹ̀ tó tọ́ tó sì rọ àwọn ará ìlú pàápàá jù àwọn ọmọ lẹ́yìn Kristi láti fohùn ṣọ̀kan láti gbóhùn àdúrà sókè lákòókò yìí. ìjọba ìpínlẹ̀ Èkó náà ní ọwọ́ ṣìkún rẹ̀ ti tẹ àwọn ayánilówó 15 níye látàrí pé wọ́n ń tàkìtì pàkọ́ sí àwọn òfin tó ń ti àlàkalẹ̀ lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó ní ṣe pẹ̀lú ìyánilówó
eléyìí tí ó sì lè ṣe àkóbá ńlá làgbà fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mọ̀lẹ́bí tó ń ti ọ̀rọ̀ ìlélọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ Èkó Ibrahim Láyọ̀dé òun náà ló sọ di mọ́ pé ìgbésẹ̀ náà ló wáyé látàrí akitiyan ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe àfọ̀mọ́ ẹ̀ka ìyánilówó àti láti dáàbò bo àwọn ará ìpínlẹ̀ Èkó ká má bàa kó sí owó àwọn alágbèédá tí ń yánilówó ní ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ètò ìyánilówó náà ló jẹ́ àwọn ọ̀nà kan gbòógì lórí àti mú kí ètò ọrọ̀ ajé ó tún rú gọ́gọ́ sí, pàápàá jùlọ lórí àti pèsè owó ní ìyára kankan fún àwọn olókoòwò kéékèèké létí ìmọ̀ àṣòro fún wọn láti rówó ńlá yá ní ilé iṣẹ́ tí wọ́n yáni lówó ọ̀hún. Láyọ̀dé náà ló ti wá sọ di mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ni onítẹ̀tì nínú ojúṣe rẹ̀ láti rí pé àwọn ilé iṣẹ́ yìí ń tẹ̀lé àwọn ìlànà tó tọ́ tó sì yẹ tó ń ti títẹ̀lé òfin lórí ìlànà ìyánilówó ní ìpínlẹ̀ Èkó. Àkótán ìròyìn ṣì ń lọ lọ́wọ́ níkànnì Àdámimọ́gò 93.1 FM nílẹ̀ Kìfẹ́sùn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n yóò wọ́n ti sọ di mọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ ìṣàkóso àjọ tó ń ṣe àmójútó ẹ̀gbin lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ Èkó yún àjọ lọ́mà iná ló ti bi àwọn ibùdó ilé tí wọ́n kọ́ lọ́nà ìtọ́wólulẹ̀ tó ń ti àwọn àtíbàbà lọ́lọ́kan òjọ̀kan wo ní agbègbè ti Alábàràgó ní òpópónà márosẹ̀ ti ìlú Èkó lọ sí Badagry. Olùdarí àjọ ti lọ́mà ọ̀hún ọ̀mọ̀wé Múyìwá Gbádégẹṣin iná ló sọ eléyìí di mímọ̀ wípé ìgbésẹ̀ akin eléyìí tí àjọ ń gbé lórí àti lé àwọn tí wọ́n ń tajà lọ́nà àìtọ́ kò níbi tí wọ́n ti ń tajà òun náà ló wà lára àwọn akitiyan ìjọba ìpínlẹ̀ Èkó láti jẹ́ kó wà ní mímọ́ tónítóní àti lórí àti pé kí àwọn ará ìlú lè máa da pàǹtírí sí àwọn ibùdó ìyàsọ́tọ̀. Kò ṣàṣe lálàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó tó ń ti àjọ náà ni wọ́n ní tètè lórí àti wagbo dẹ́kun fún mímọ́ da ilẹ̀ síbi tí ò tọ́ àti lórí àti máa pagidínà ètò ìgbálẹ̀ gbádọ̀tí ní ìpínlẹ̀ Èkó tó ń ti bí àwọn èèyàn ṣe máa ń tajà láwọn bèbè ojú òpópónà ńlá ní ìpínlẹ̀ yìí. Gbádégẹṣin náà ni òṣà ìsọ di mímọ̀ pé ìgbésẹ̀ ọ̀hún náà ló tún wà lára àwọn akitiyan ìjọba ìpínlẹ̀ Èkó láti pé kí àwọn èèyàn máa tẹ̀lé òfin ìgbálẹ̀ gbádọ̀tí àti dídáàbòbò àwọn ohun amáyédẹrùn ti ìjọba àti àwọn nǹkan míì eléyìí tí yóò ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò fún àwọn òǹtajà ní ìpínlẹ̀ Èkó pàápàá jùlọ láwọn òpópónà eléyìí tá a dá kó ṣáájú ọ̀hún. wáyé o iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó náà ló ti tẹ́wọ́ gba àwọn irinṣẹ́ ńlọ́lọ́kan òjọ̀kan láti ọ̀dọ̀ àjọ eléyìí tí ìfowógbọ́ bùkátà ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó látàrí àwọn akitiyan rẹ̀ lórí ṣíṣe ìdásílẹ̀ ẹ̀ka eléyìí tí ń pagidínà ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ara àwọn ojúṣe tó ń ti òfin tuntun ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà. Òfin tuntun ọ̀hún náà ló wà lára àwọn ìlànà lábẹ́ ìdarí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí Ọlátúnjí Dísù lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ọ̀hún ṣiṣẹ́ àmúlò rẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà. Inú àtẹ̀jáde ilé ìtọ́fìlédè lónìí òde yìí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún òun náà ni wọ́n ti sọ ọ́ di mọ̀ pé àwọn irinṣẹ́ tuntun ọ̀hún òun náà ni ó wà nínú àfojúsùn àti wagbo dẹ́kun fún ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó tó ń ti ìyára kákà àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ní tìbútòrò ìpínlẹ̀ Èkó. Nígbà tí wọ́n tẹ́wọ́ gba àwọn irinṣẹ́ ọ̀hún, alákòóso fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ìyẹn ọ̀gbẹ́ni Tijani Fatai náà ló ti sọ di mímọ̀ pé àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n ilé tí àjọ ń ṣe òun náà ni yóò tún jẹ́ kí ìgbélárugẹ lè wà fún akitiyan ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lásìkò táwa yìí pàápàá jùlọ ẹ̀ka ọ̀hún àti lórí àtìlẹ́yìn ìjẹ́kánmọ́ jígìrì sí ojúṣe wọn láti wagbo dẹ́kun fún ìwà ọ̀daràn ní tìbútòrò ìpínlẹ̀ yìí. wáyé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́
onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà ló ti bẹnu àtẹ́lu bí àwọn ará ìlú yìí ṣe ta àwọn ikọ̀ elétò ààbò lólobó ìyọ̀n ní ìpínlẹ̀ ọ̀hún ní ẹ̀yọ̀sọ́kà. Mákindé náà ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ka eléyìí tí yóò máa yára kankan láti fi lè pagidínà ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní eléyìí tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ ibùdó ọ̀hún nílùú Ìbàdàn. Inú ọ̀rọ̀ rẹ̀ òun náà ló ti ń bẹnu àtẹ́lu ìkọlù tó ń ti bí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìjọba ìbílẹ̀ ti Oríire ní ilé ìwé kan bẹ̀ tí ó sì pé eléyìí òun náà ló wáyé látàrí àwọn àlàfo eléyìí tí ń súyọ lẹ́ka àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń ti bí wọ́n ti ń kó ìròyìn jọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà òun náà ló ti wá ṣe àpèjúwe ìgbésẹ̀ ọ̀tun tí wọ́n gbé lásìkò tá a wà pé ó jẹ́ ọ̀kan lára àwọn ìgbésẹ̀ ọ̀tun eléyìí tí ó sì tọ́ lákòókò yìí fún àjọ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún láti lè máa yára kánkán láti lè gbógun ti ìwà ọ̀daràn ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ wa Nàìjíríà lápapọ̀. wàyí wọn ti sọ ọ́ di mọ́ ẹ̀pẹ́ lágbo òṣèlú nìkan ilé tó jẹ́ ohun wòye àwùjọ àti bó ti ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ti APC Aṣíwájú Ọládìméjì òun náà ló ti sọ ọ́ di mọ́ ẹ̀pẹ́ àwọn gbódòrò sọ ilé títún súyọ ní ẹgbẹ́ òṣèlú ti APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì lásìkò lẹ́yìn tá a wà yìí òun náà ló ń ṣe àfihàn àwọn dúkùú eléyìí tí ó lọ́pọ̀ mọ́ mímọ́ ní àwọn adarí tó ń ti àwọn olùdíje ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027 tí ń bọ̀. Nígbà tó ń bá ikọ̀ ròyìn sọ̀rọ̀ lónìí òde yìí níbi àkànṣe ètò níkànnì Adámimógo ti ìpínlẹ̀ Èkó, Ọ̀làdìméjì òun náà ló ti wá ṣe lálàyé síta pé bí àwọn èèyàn ṣe ń dàgèrè wọnú ẹgbẹ́ òṣèlú ti APC náà ní tún ṣe àfihàn àlékún àwọn tí ń gbé àpótí ìbò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Inú ọ̀rọ̀ náà ló ti wá sọ di mímọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló gbọ́dọ̀ wágbó dẹ́kun fún àwọn adarí eléyìí tí kìí tẹ̀lé ìlànà tó tọ́ tí wọ́n sì ń wágbó òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí ó fi ń dúnkokò mọ́ ìfẹsẹ̀múlẹ̀ ètò òṣèlú àwarawa nílẹ̀ wa Nàìjíríà tó ń ti lílo agbára lọ́nà tó tọ́. Ọ̀làdìméjì òun náà ló ti wá ṣe lálàyé síta lásìkò tá a wáyé pé àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí jèrè lórí mímọ́ ta fọ́ọ̀mù ìdíje dupò ní orílẹ̀-èdè wa Nàìjíríà lágbo òṣèlú láì gbìyànjú láti mójútó ọ̀nà àbáyọ lórí àtijẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà gòkè àgbà ní ìbámu pẹ̀lú títẹ̀lé ìlànà tó tọ́ láti ọ̀dọ̀ àwọn olùdíje ọ̀hún. Nínú ìròyìn eré ìdárayá fún tìrọ̀lẹ́ tòní òde náà ni wọ́n ti sọ di mọ́ pé Pep Guardiola òun náà ló jẹ́ adarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ níbi ẹgbẹ́ agbábọ́ọ̀lù tilẹ̀ Gẹ̀ẹ́sì eléyìí tí ó gbìyànjú láti kógojá èèyàn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbìyànjú láti fi ẹsẹ̀ ra bọ́ọ̀lù níbi ife ẹ̀yẹ ti àpapọ̀ ti eléyìí tó wáyé nílùú ti Wembley eléyìí tí Manchester City sì kópa nínú ẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ di mímọ̀ pé Antonio Semenyo òun náà kógojá eléyìí tí ó sì jẹ́ ọ̀kan lára àwọn akin nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. tó
tó àkótán ọ̀rọ̀ ìfúntirọ̀lẹ́ ètò ní òde náà ni yóò máa rókè sí àhín àmọ́ kí n tó máa lọ ẹ̀gbọ́ kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. àṣàmú wá fún yín pé ẹgbẹ́ onígbàgbọ́ ilé tí ń ṣàfihàn iná ẹ̀mí mímọ́ nílẹ̀ wa Nàìjíríà yan PFN náà ló ti kéde àdúrà tàwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta lórí àti fi lè wágbó dẹ́kun fún àìláàbò tó ń gògùn sí nílẹ̀ yìí. bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ni ó ti fi sìnkún òfin mú àwọn iléeṣẹ́ ayánilówó 15 níye látàrí pé wọ́n ń tàkìtì pàkọ́ wọ́n sì ń tàpá sí ìlànà ìyánilówó ní ìpínlẹ̀ yìí. bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City náà ló ti gbé ẹ̀mọ́ Chelsea lọ́wọ́ lórí àti kógojá fún àti gba ife ẹ̀yẹ ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní òkèta lọ́hùn-ún lẹ́yìn tó wáyé ní Wembley. ìròyìn ọ̀rọ̀ òkè fún tìrọ̀lẹ́ yìí nìkan ni Adami Mogo 93.1 FM ní Lekki phase 1 ní ìpínlẹ̀ Èkó. ẹni tí í ṣe olóòtú ròyìn náà ni Ayọ̀ Adékẹyẹ Túndé Ọ̀làwì ló kà sí etí gbọ̀yìn ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa lọ́ọ̀dẹ̀ kó wà yín.